gbà mí láyè láti ṣe àfihàn Koolboks yíyá láti di tẹni solar freezers. Ìrànlọ́wọ́ fún ọmọ Nàìjíríà tí ń ṣiṣẹ́ takuntakun bí ìwọ. Àwọn ètò freezer yóò wà ní ìṣáájú ní ọ̀rẹ́wà. Agbára oòrùn lọ́sìn bá ṣiṣẹ́. Èyí ni wípé wọ́n lè mú kí oúnjẹ àti ohun èlò rẹ kí ó wà ní ọ̀tún fún odindi ọjọ́ méje láìsí ìtanná. Wọ́n sì wà ní ìdíwọ̀n oríṣiríṣi pẹ̀lú àtìlẹyìn ìdájú ọjà ọdún mẹ́ta gbáko. Lílo iná wọn kò dàbí àwọn freezer mìíràn. Kí a dúpẹ́ fún ẹ̀rọ ògbóró sára wọn tó nípọn pẹ̀lú àwọn gásikẹ́ẹ̀tì rẹ̀. Ìwọ kàn nílò láti san àwọn owó àsansílẹ̀ 125, èyí tí ń ṣe 15%. Lẹ́yìn èyí o lè wá máa san 600 naira 6,000 naira lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí 1,000 naira 20,000 naira lóṣooṣù láti di alábàání ohun tó dára. Èyí jẹ́ ohun tó rọrùn. Yá ní kílò dúró wò. Ṣé àṣàyàn wọn lọ́gbọ́n? Bí àṣàyàn ohun tó dáa. Koolboks láàyò kó darapọ̀ mọ́ wa. Koolboks, ìgbésí ayé tó dára.